òní lọ́jọ́ ìbí rẹ okun àṣeyẹ ẹ̀mí aṣọ ọ̀pọ̀ òní lọ́jọ́ ìbí rẹ okun àṣeyẹ ẹ̀mí aṣọ ọ̀pọ̀ MC Blessing. ojú ọ̀la pé o olúwa dá mi lọ́lá òpó ọdún òkú àṣeyẹ òní lọ́dún rẹ̀ apọ́nbẹ́pọ̀rẹ́ òrékè lẹ́wà ọmọ tó rẹwà tó níwàáre ọdọọdún báyìí ló máa dún lágbára lọ́wọ́ ọlọ́run wàá máa ṣàmọ́dúnmọ́dún ò ní fàìsàn lùgbà àpàtẹ́wì lèmi ń jẹ́ MC Blessing náà súnmọ́ mi síbí o ó yá wá kí ojú ọlá pé ọmọ Ọlájídé olúwa dá mi lọ́lá kó wá máa kì í kó wá máa kì lórí kìlẹ̀ bàbá tó bí lọ́mọ. àpátápá rẹ̀ wì ó ṣé mo dúpẹ́ o MC Blessing náà mo débí ìṣe mi mo débí alára àgbà ìdá mo fẹ́ mọ̀ ọ́ kó lóríire ọmọ ńlẹ́ o ojú ọlá pé olúwa dá mi lọ́lá o èkìtì gan níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ èkìtì kété okun náà kí wọ́n lẹ́kìtì ọjà rẹ̀ mo ní bí yẹn bá mọ bí òkò bí yẹn bá mọ bí ojú wọn ni wọ́n lọ rè fẹ́kìtì jẹ torí kíni èkìtì kan fẹ́ràn kàbí yán o gbogbo ọmọ èkìtì pátá ẹ̀yin lọ́mọ olókè tọ́pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ òkè gan ni ọ̀jẹ̀ ríbi gbàdélé bàbá tó bí ọlọ́mọ lérí mọ̀ pé èkìtì ilé wò olúwa dá mi lọ́lá àṣeyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe tẹ̀mí.